ọkùnrin àṣejù tó wọnú ìlú wa ẹ̀ wá. Ààbò. Kàní ọ́, kí wọ́n lọ ti wá. Tó pe rẹ̀ làdínkù, a ní túlákú. Wọ́n ni arákùnrin tí wọ́n tẹ̀lé Anikulapo. Orúkọ mi kì í ṣe Anikulapo. Sáró lórúkọ mi, aṣòfin ni mò ń bọ̀. Kàyéfì gbogbo ìpa tá a bá ti rí ní àpò ní ìyá rẹ̀ mú ẹ̀. Ìyá rẹ̀ láti ń bá yín. Wọ́n fa sọ̀ọ̀bì láàfin. Fúnmọ́bìnrin dájọ́ ń ṣe wọlé wọ̀dí mi. Fúgbọ́. Ìyá mi! Tánú! Ọ̀dàlẹ̀rẹ́! Èyí kan láìmọ̀ọ́rẹ́. Ìyá mo ní ọmọ rẹ̀ mọ̀ pẹ̀lú ẹ̀sẹ̀.